Aye, aye, ma laye ni toto. Aye ni o. Aye laye o. Oye yan o. O lo kiti pe o si so po gidi gan ma ni. Abo ri nkan. Ko le ye o. Lai ba si alalaye. Fara aye le to le laye ni ko fi le ye ni yeke yeke. Eba. Idi abamore ore mi. Idi abamore eyin ololufe mi. Ati gbogbo eyin te lanfani ati mo gbo foran yi. A n gbo n to fe so. Wi pe ile aye ta n gbe yi. En yo. Akole re ati gba ni ti won fi pe ni aye a I yi e aye ongan na ni mo nje kolo o saanu ni o nta fe menu baye o koja nto mo fi esin re tu o ekeke esin ko mo sin nto be na lo si se be o re koja igbagbo ko wa o be ni o asa ati ise o ba ntin je aye inu aye olon ni tori ntele bo npe ni mystery gangan ni o koja oye o koja imo ani adi tugidi ni won pe ni aye eleyi ti nbe ninu aye oye nikan tan aye laye ore mi o lo kiti pe o yi wonu ara won ni o ehun ni bi agbon to n kuku bo se n gbori wonu ni bikan be na ni njade ni bomi eni ti ore ni bi lawujo ibi aye aye ti bere nu ti ran won olowo ti won ne pin tun lowo irufe ni be si le se be ko di olowo jaburata omo purutu tobi re o le fi idi igoko o yo si kawe di professor ninu aye ti gbogbo aye omo gbe ojogbon mo ni aye inu aye ni omo tawon obi re ti won se be ti won mowe ti won le kawe ti won lowo lowo ti won ni okiki ti omi mi won gan to se be to mile ninu duniyan yi won ni fun ti won le kan na aye aye o si so di eleyi ta le pe bi idakuda aimoye won ti mumu imukumu fifa ifa kufa to ti so won di wo gbogbo aso ko la sa lorun ore mi a le mo ka gbogbo efun ṣugbọn ti iwo naa ba ti wo awon idile won wonyi o mo mo pe aye inu aye le nte sele si won aye inu aye e lo mo ba fi n deru o aye inu aye ina ni o pe ninu aye lo fi n di ota yo ba tun mo ke n to lo n gbon aye inu aye ha ini su eni waju tin dero eyin aye inu aye a si se be a su eni te ti foju eyin wo pe o le je nkankan jamọ nkankan ba nkankan mu ninu aye to si wa je po na ni o wa ni aye bi ti won o ti ma teri ba ma bo won fun ba te iwa da ko bere fun aye inu aye o na ni ti omo tenant to je wipe ayalegbe ni baba re ti o wa di eni to nra le mo kole ki bi eye aye inu aye ni o leyi to fi je pe tenant yo wa di eni tin la le landlord aye inu aye ni aye inu aye ini oro hun to je wipe baba ipo talent na ni o wa ayalegbe ni o se ti o fi ku o ni gbogbo awon omo re na o tun se ira kini de iran eleyi te nka yi yo mo ya ile nu pe kankan won o ti e ma ru debi pe won o kole ara iye inu aye ni e si mo wo idile kan oloro ni won lati ise se ipile won wa won o si mo loro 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 tesiwaju na ni ara iye inu aye yi na ni oya je n tun fi aye inu aye yi o ko fi le mo wi pe aye laye ta wa nu re yo e ti so ina n fote le aye aye sha laye o loki ti pi o so pogan o le ye aye lai ba si ala laye fara aye to le sha laye aye o ye ni yeke yeke aye inu aye alokoja bo ti se nro aye inu aye ni ko mo pe wo le sasiyan to si je pe awon kan mo wa bi won o se sasi oka ki o le sogun ti e o awon kan si ntori ti e lo mo sogun kaye aye inu aye ni o en ti ori ori o si nife re bi kan si nkan ara aye inu aye na nu elomi to si sumo yo korira re ju emelo aye inu aye ina ni ini ji o mo wo pe ta mo mi ta mo mo to si mo pe awon eyan kan laimo won laimo ti won mo ti won o si mo ti won lero pe won mo tugbon ti won mo pe awon mo
ti won fi ma lebu re kaaki iwo npe iwo le ba te eyan je be la won kan o si ma wa bi won o ti se ba ti e mo ni ara iye inu aye o na ni ti wo ina iwo to le gbebo awon kan si ntori re gbebo ki o pa dua lo ma se adua na da aiye inu aye ni adua to po fe le se ohun na to fi je wi pe o le joko wakati kan ni bi adua adua lebo mi lo se nso good o da bo se nwi sugbon je iwo gan wa ntele aiye inu aye ni ore mi adua melo in lo wa nse lati gba to ti gbe adua na lo mo se ni wo to le tilekun mo ri ko se adua wakati kan o le joko ni bi adua wakati meji yo ti su o ori oke ko o le lo alua wiwo o le wo alua o le se tajudu ti won pe ni isoru ki ya mu laili ko se adua lale ko to sun bi wakati melo kan iyun na o tun ro olorun gbogbo e ni mo su o kale de o si fe la o fe lu ninu aye abi wo mo wi pe aye inu aye ara n to le yi pada ni ti won pe ni adua ni won pe ni ire o ti gbagbe oro anabi to ni adua wu se fili mumin idinu ti aye inu aye ki fi yi opolopo bi won la gu adua pe ke to sun e pe oluwa o ki da won lohun o si pe iwo na fe la ninu aye o fe rowo mu o fe bo ninu ewu aye gbogbo ore mi je ki o ya yo yo oju meji nla fi waye eleyi ti won pe ni physical nla koko elekeji gangan ni spiritual ninu aye yi kan na ni o wa gbo mi daada o ro olorun ko wo film wakati gbe wakati gbo season film o ni seju pe tin die o le telephone e moye wakati ni lo mo fi se chat chat be kesiwe o le fi akoko sile ko fi pe eleda re ko fi je ki ti o ye ninu aye ko fi le yi oni iwo na si n fe rowo mu laye o boya lo mo pe awon to n fe ara we yen isori yin ori bake na ore re to n wi pe bi wo na se n lo aye lo na n lo ejo rin ejo n je ni ko si ikoko re kankan ti iwo mo ile akindun agbon magbon tan agomogoju agoju baba na ndu si o ki enikan na si re njo yi ode be wi pe boya iya tabi baba eni ti iwo n wi yi lo n ba won sare kaye o le da koda o le mo si ore re ohun gan pa fura lara re ai mo ye eni ti iya re ti gba agbara wo egbe di amure walua mo kiri ori oke nitori ti e mo se isoru baba elomi ni orisun ola re ti se oniduro fun lawon bi ti iwo gangan omo ti ore re pelu na si mo iwo si re egbo gbe aburo ni o ibi to sun to doriko ejo re na si tun ko awon obi re na lo fijo yoda yoda pelu fifufuru legbeke ote da tan e le gbawe e le saisun adua e le gbebo e le sogun e si nfe kaye yin ogun gege bi telewi odo to n faso aje bora lojo aye gbogbo aboti agun tan ni suuti ni ke mo la ode le pe olowo to n fun awon afa awon pastor ati awon onisese ni nkan a gbe egba e wo e saba n fowo ba eni eleni ohun ti jagbe idokowo emi ni idinu to fi ri akaba aye re gun debi to sonto aye laye o ore mi ko fi le yi ona lo fi n gbo fonran yi edidi eti re ti o fe je o gbohun ya tete ba soro tori oju meji nla fi waye o oju tara ati temi physical ati spiritually bi physical re ba da to kawe ni to tota bo ko se owo to mo se ohun bo ba si je pe okowo ni iwo dagbale ti okowo ohun yi o abi ebun kan lo mu torun wa ti ebun ohun ye koroko lara re ore mi hey bi spiritual kun aye aye ni je spiritual ni bi je pe ni ti o mo nkan se to nkan ni bi de ni ti gbogbo aye o mo pe ohun ni o ohun la nfe o ohun ni o ki wo na o mo ba aseru aye ni mo fi nbo ni gbolohun la ko yi ko tete ogbo mi daada aye laye o mo fe oyi oni badi re kan lo nfarawe be ba nsoro ohun ni emike mi o le gba nkan kan lowo afa kankan
ohun o le bi afa kankan ladua mi o de le je ki pastor kankan ko ni kin kun le ko wa ma se be roju adua le lori ka to wa ni kin wa lo sodo awon onisegun abi awon babalawo lo se ise isese amo o bo ba ti ri owo kan o di odo awon obi ti enu tabi ko send owo si won transfer ri pin o ti awon obi re o n du awon obi re nu abi iwo mo bara iye aye kanu baba ye ode be wi pe didun obi eni ninu amo mu ki ona o si fun nini awon obi tin dun ninu ni won be olohun fun iwo si re gbogbo owo re to ba ri nda n lo nda gbogbo e sapo o nda na ni o wa ni nkan tore re hun o ngun ju ti e lo ko se ni magun bu ore re bi ti se nse iyawo re gegege bi eyin tori pe o mo pe ohun elo elege lobirin ni iseda obirin eleyi to nbo to nse gegege yen to nke bi eyin to ntoju to obirin ohun wa nbo si ye oke pe eleda re foko re ko ni je ki owo tan lowo oko lele yo mo gun si fun ni gbogbo nkan wonyi ni wo le se o obirin iyawo ile oro mo kan yin iwo le mu inu oko re dun o wa ni okowo re run ibi ise re o derun fo iwo na lo fa afofa re ni o ori oko re to ye ko gbe o leyin ki nkan re o fi ma da o ngangan na ni wo fi ngun lagidi un jo ki esi awon nkan ti emi ngbenu mi ba o so yi loni ko mo ba agbaye inira ni o bo ba je pe o ti bimo je ki igbaye gbadun awon omo re ko je ologun ki isede awon omo re ko le wure fun o aiye laye o o le je ori omo re gan na ni o je ki nkan mo da fun o bo ba ti mu inu re dun ani baba mi ati fomo lowo bisikiti gan yo dogun o le je ori omo odo re abi dereba abi enikan ti kan bo sise ile to ko mara ini je ki nkan mo da fun o iwo na kiesi o mo yan mekunu lodi bo ba loro je alaanu aiye laye o aiye aye shalaye o loki ti pi o so pogan o le ye aye lai ba si alalaye faraye so le shalaye aye o ye ni yeke yeke wa gbo ile dida ma fa idiwo o bo ba ndale o le dale bo ba si ro wi po dale ise rere re oni dale pelu re ni ki ise pe ara aye aye ni bo ba nje eni gaju o lo lese nitori iporowo mu o le goke bo ba binu eni ti da fun yala aburo re ni egbon re ni tabi ore re alajo gbe alajo rin po alajo sise po abi eni ejo wa ni inu ijo a ki gbo buburu lenu asamo kin agunrege elede mc handsome mo le gbo lenu temi na tori na ati da fun o yo ni lo ko yi iwa re pada nle mi wo bi be ko bi be ko oya ko ti yi o to ti yi o ba hun to gbo mi a ngbo o mo lo si bi adehun ohun ti hun ni ni adehun sora fun bo ba se adehun pelu enikeni ri daju wi pe o sika re itumo ni pe ko ri wi pe o mu se opolopo to di ipo ilu ile ise to hun aye kanrin kanrin mu nigba kan ni atubo san won samalamala ti won na si nri bo se ri loni tori pe won jamba adehun ni o opo jamba adehun to se faralu to hun eyi to se fawon to se atileyin fun to fi doripo ni se bo na si nri ngbogun re wa je lo lai mo pe ogbon adehun ti ohun o sika yo jebo abo re na ile yin na nri ohun se ti ri ohun to le mu aye temi ti egun rege daada si yagbo ohun le mi mo nfi mo yi abi o ile woli an so bo ti se nfi mi mi na ni asiko yi gbo ko tun gbo lagbo tun gbo adehun ni agbara gan ni o ore mi ijinle gan ni tin je be tori pe igba to nse adehun ore mi akoko to nse yen gangan o mo ye alimole iku to won malaika eleyi tin ji ogun orun tin koja la ko na ti won fi ase ase si mo ti ri eni to se adehun pe ohun o tun ni fe iyawo mi leyin akoko iyawo eleyi ti ohun fe ti mo si nkini lo pe omo lewu ase ko gbo o ti e tun tesi waju ni kokon ni lo ba tun lo mule pelu iyawo re ani nse lo so fun pe ohun nikan ina ne kalamu won mo wo inu tada re o ti ye yin abi okay ti o bi laye ohun ohun oni vi sim card ohun sinu phone mi ohun oni lo tun sim
àfi bí ogun ká tó ṣẹ́jú pé ọ̀rẹ́ wa ti bẹ̀rẹ̀ sí ní rówó lọ́tún lọ́sì nǹkan mà ti ń dá a fún ni bẹ́ẹ̀ ló ń tájé mọ́ra lọ́tún lọ́sì níwá lẹ́yìn ajé sùn bọ̀ bíi ti ṣẹ́ṣẹ́ fún ọdún wa ń gorí ọdún ọtí pẹ́ ìdẹ̀ra ó ti wọnú ayé ẹ̀ ló bá ní òun rí òlú ọlọ́mọge kan bẹ́ẹ̀ sì ni kò jẹ́ kí ìyàwó ti lé mọ́ ó kàn lọ ṣe mọ̀ mi mọ̀ pẹ̀lú òlú ẹlẹ́jẹ̀ tútù ọ̀hún nídà kọ́ńkọ́ ni àfi bí ìgbà tí wọ́n bu ẹ̀kún omi garawa kan pa iná sítòòfù tíná kú tán tómi mu òwú dúndúndún tómi tún ṣe bẹ́ẹ̀ tó tún wọnú epo lọ epo lami àti láàwí ò mọ bí ogún ti wà ìyípadà yìí ló jọ ìyàwó rẹ̀ lójú o ló bá kúnlẹ̀ lọ́gànjọ́ òru ó ní baálé mi ó sunkún sí i lọ́rùn ó ní kí baálé òun ó jẹ́wọ́ o ṣé kì í ṣe pé ó ti ṣe nǹkan kan eléyìí tó ṣàdéhùn pé òun ò ní ṣe ẹ kúkú mọ ẹyin ọkùnrin elégèé ó tún ní rárá o nígbà tí ó bù ṣe gàdà tí ó bù ṣe gèdè ìyàwó bá pe mọ̀mọ́ ọkọ rẹ̀ pé mọ̀mọ́ ẹ máa bọ̀ o nǹkan ti ń ṣẹlẹ̀ sí àwọn ibẹ̀ ló ti kúnlẹ̀ ó kúnlẹ̀ tí mọ̀mọ́ ó ní mọ̀mọ́ ẹ bá ń bi ọmọ yín léèrè ẹ bá ń tẹ̀ ń nù ẹ pé ó jẹ́wọ́ o ṣé kì í ṣe wípé bóyá ó ti ní ìyàwó kan níkọ̀kọ̀ torí bí nǹkan ṣe ń rí yìí ńgbà tó rí pé ìyàwó òun ń sunkún ìyá òun pàápàá náà ń sunkún lórí ìkúnlẹ̀ tí wọ́n ń bẹ òun pé kí òun jẹ́wọ́ ẹrú ikú bá jẹ́wọ́ o ni ìyàwó rẹ̀ pariwo ó ló ti tán láàrin àwọn méjèèjì òun àti ẹ ò lè jọ mọ gbé pọ̀ mọ́ ni òun tóun fi pètùtù ọlà wọn ó ti yí i dà sódò ọ̀rọ̀ tó jimi tó jindo kì í wó kí odò mọ́ o àdéhùn táwọn jọ ṣe lòun fi gba igbá ajé eléyìí tí májẹ̀mú tó sì ti wà ń bẹ̀ wípé kò tún gbọdọ̀ gàyà obìnrin míì ọtán ọlọ́tẹ̀ tán fún láyé ọtánù wo nǹkan bọ̀ ó sì ráìsì jẹ bó ṣe ń bẹ nílìkì náà ló ń bẹ ń gbàǹjọ rẹ wà ọ̀pọ̀ obìnrin tí ń rà mú nínú ìyà ó lè jẹ́ pé torí ọkùnrin mi tí mò ń gùn níkọ̀kọ̀ tóun lérò pé òun náà ń ṣeun táwọn ẹgbẹ́ òun ń ṣe ló fún òsì kẹ́kẹ́ ní kórè rẹ̀ dáta tó wá ń pé orogún ìyá àwọn kan àbẹ́nìkan iná ní í ṣeun àìyé inú ayé nù o kó o jẹ ọmọ yìí o. à ń yé mi bọ̀ díẹ̀ díẹ̀. àdéhùn lágbára púpọ̀ pàápàá láàrin lọ́kọláyà mọ́ gbọ́ mi ẹ jó lóòótọ́ síra yín ni o bówó obìnrin bá pé o fẹ́ fẹ́ ọkọ rẹ mọ́ yá ajé ò hàn sí ni o kó o kọ ọkọ òun lẹ ọmọ pé o ju kó o mọ fi ọbẹ ẹyìn jẹ ẹnu ṣùlọ. àbí kó o mọ gbá sábẹ́ẹ̀tì. ayé ayé ṣàlàyé olókì ti pín ó so pọ̀gan kò lè yé ayé láì bá sí alálàyé fàráyé tó lè ṣàlàyé ayé kò yé ní yékéyéké. àìyé inú ayé ni kí igi tútù ó wó kí gbígbẹ ó sì dúó lakọ ni kẹni tó jẹ olóójú èèyàn tó ṣe àárẹ ni tó sì kì débi pé tẹbi tara wọn ti sọrí tínú lórí ẹ kó tún padà sípò pírí lòlógójì kẹni táyé sì ń wò níwò ara mi leju tàná lọ ṣakalarada apá ọdọ mi ara mi leju tàná lọ ó ṣàdédé dẹni tó fọrù ó ṣàdédé tó ṣe bẹẹ tó gbòde ọrun lọ àìyé layé o àìyé layé alágànná wèrè tí kọ́ńtà sẹ́ẹ̀tì orí rẹ̀ tọ́ ti ganu yóò sì lóyún pẹ̀lú àìnítọ́jú kankan tòun sísun ojú títì máa sùn lábẹ́ búkà tábẹ́ gọ́tà mu omi lómi tó jẹ́ omi ìdọ̀tí tí ó sì tún máa jẹ ìjẹkújẹ kódà láìrẹ́ ni gbẹ̀bí fún níjọ́ tí ó bá bí yóò sì bímọ wẹ́rẹ́ o lè jẹ́ ìbejì gan ni ó tún fi oyún ọ̀hún bí ń gbà mí bẹ́ẹ̀ lẹni tí wọ́n ń kẹ́ lójú nímú tó ń lọ ilé ìwòsàn láti lọ gba ìtọ́jú gẹ́gẹ́ bí aláboyún antinatal nílé ìwòsàn tó ń jẹ bí wọ́n ṣe ní ọjẹ́ ẹ̀hún náà yẹ ó ti yí ọ ẹ̀fọ́ ẹ̀dọ̀ ẹyin àti àwọn ẹ̀ẹ́dẹ́kù àtẹwà lẹ́ni tí wọ́n rówó wa bẹ́ẹ̀dì fún kódà tó tún gba bed rest táwọn expert doctor onímọ̀ ìṣègùn òyìnbó tún ní yanyan tí wọ́n dúró tì í lọ́jọ́ ìkúnlẹ̀ yóò sì di pé omi lọ́dànù agbe ọ̀fọ́ àbí kí wọ́n pé tomi ta gbè gan wọn ò rí nǹkan kan gbé ọbẹ̀ edumare ńlọrọ àìyé ayé yé o wọn gbé ọrọ wa gbòdì ọlọrun àìyé láyé níbi tó lódodo ti ń fìyà panu yóò tún mumi sí gan tí ó tún kú sípò bẹẹ tẹni tó sì jẹ ẹlẹsẹ gangan ilé ẹjọ àpé máa lọ adá ọ sílẹ àìyé láyé ọkọ tó kàn jàǹbá tó láìsídẹ̀ǹtì tí wọ́n pè ní right up tó wó yangayanga tí gbogbo ara rẹ̀ rún jégéjégé gologini bí adìẹ toko èèyàn bọ̀ ni gbogbo èèyàn tó sì wà nínú ọkọ̀ ni wọ́n mọ̀ ṣe o ó ń kálukú wọn ò fara pa kẹ̀kẹ́ àìyé inú ayé àní nǹkan kan
kò ti ẹ̀ ṣe bẹ́ẹ̀ kó ha ìkankan wọn lára ẹ wá wo ọkọ̀ kan eléyìí tó kan ìjàmbá tí bọ́dì rẹ̀ ò tẹ̀ gíláàsì rẹ̀ ò fọ́ o àwọn tó wà nínú ẹ̀ gbogbo wọn sì ti gbọ̀run alákejì lọ àìyé láyé ibi táwọn kan tí wọ́n ti ń fi oṣù mẹ́ta mẹ́fà kọ́lé ilé àwòṣí fìlà làwọn kan ti wà lórí à ń to búlọ̀kù púpọ̀ lọ́dúnmọ́dún tí wọn ò tí ì rí bá débì kankan ká tó wá sọ tàwọn tó jẹ́ wípé ilé wọn ò pé àwọn ń kọ́ lóòótọ́ o ilé ọ̀hún ò sì ní parí lójú ẹ̀mí wọn àbẹ́yìn ọ̀ràn tí ìṣẹ̀lẹ̀ ti kó tọ́jẹ́ pé ẹni tí ń kọ́lé alájàmọ́ kànlélógún lọ́wọ́ ilé ọ̀hún sì wo wí ti ọgbẹ̀mí ti ẹ̀gan pẹ̀lú àwọn tó tún gbẹ̀mí àìyé láyé o. Ayé ayé ṣàlàyé ó lọ́kì ti pín ó so pọ̀ gan kò lè yé ayé láì bá sí àlàyé fàráyé tó lè ṣàlàyé ayé kò yé ni yékéyéké. Àìyé láyé ọ̀rẹ́ mi kíláàsì kan náà níbi tọ́já wípé tíṣà kan náà iyún olùkọ́ kan náà ní ń kó àwọn ọmọ kan ìkan náà àwọn akẹ́kọ̀ọ́ kan ó sì mọ gbòdo àwọn kan nínú wọn wọn ó sì mọ ka àkàyege ìwé àìyé láyé o àìyé nínú ayé ìwọ náà ronú sí ọmọ òpó ńlọ ẹ̀jẹ̀ ọ̀run ọmọ tuntun ni mi ń wí wo tó ṣẹ̀ṣẹ̀ wáyé tó ń pé mo wá tí wọ́n ń kí ìyá rẹ̀ wípé ẹ kú ewu ọmọ wọn a sì kọ́ dáa náà ẹ gbé ọmú sí ọmọ lẹ́nu ìgbéǹgbé ni wọ́n gbé ọmú sí ọmọ lẹ́nu ẹ sọ fún mi ta lẹni tó fi yí ọmọ òun pé kò fà á ọmọ tuntun ó sì pàápìn àìyé láyé ibi ọpọlọ fífà ń tiwa ọlọ́run ọba mi nìkan lóye o àìyé láyé ọ̀rẹ́ mi ìṣẹ̀lẹ̀ àrùn àjàká òkò COVID-19 tó ta kóró wọnú ayé ní gẹ́rù géńgé òpin ọdún 2019 wọ ọdún 2020 gan ló fìdí ẹ̀ múlẹ̀ wípé àìyé mọ̀tún láyé níbi tí àwọn orílẹ̀-èdè táyé gbà pé wọ́n láàmì láàka wọ́n ti dìdelẹ̀ lágbàáyé wọ́n ti dúró tán tí ó mìmì àrùn ọ̀hún tó sì mì wọ́n láìròtì ẹ wá wo iye ẹ̀mí tó bọ́ láwọn orílẹ̀-èdè tá à ń fojú pé wọ́n lákàkiri ẹ wá síye èèyàn tẹ́mi wọn lọ láwọn orílẹ̀-èdè eléyìí tí ó jẹ́ ti ilẹ̀ adúláwọ̀ àtàwọn orílẹ̀-èdè míì tí wọ́n lérò wípé ètò ìlera wọn ò tó nǹkan àìyé màláyé o ẹni tó nífẹ̀ẹ́ gidi gan tó dọ́kàn rẹ̀ ń gbà mí irúfẹ́ ẹni bẹ́ẹ̀ lè mọ́ nífẹ̀ẹ́ rẹ̀ pínrìn ọ̀pọ̀ ìgbà ló sì jẹ́ pé ẹni tó nífẹ̀ẹ́ rẹ̀ gan nìwọ náà máa fi pa mìíràn dìn ara ìyé inú ayé nù àìyé láyé ọ̀rẹ́ mi àǹfààní ẹ̀ kan lọ́wọ́ àfẹ́ lòmíì láti rọ́wọ́ mú nínú ayé bó bá ti lè bọ́mọ̀ lọ́wọ́ báyìí iyún tán ń bẹnu òun làwọn tó gbọ́ gẹ̀ẹ́sì ni wọ́n ṣe é fọ́ lè wò ó wọn pé once opportunity lost it can never be regained ni bẹ́ẹ̀ ẹlòmíì sì rèé bá àǹfààní kan bá bọ́mọ̀ lọ yóò tún mú mi èmi ò tún yọjú yóò tún mú mi èmi ò tún yọjú yóò tún rí ní ìmú nítorí ìdí èyí àfarawé ò ṣeé ṣe my friend ṣọ́ gbọ́ mi dáadáa. Ayé ayé àìyé inú ayé ẹni tẹ́lẹ̀ yìí tòbí tó bímọ tán tó pé títà ń lò wọ́n tọmọ ọ̀hún ọmọ èèyàn láìsọmọ ẹ̀hún rẹ kíni ká ti wá pèlé yìí náà ara ìyé inú ayé náà ni òbí tó ń bímọ tiẹ̀ tán tó jẹ́ pò náà ni tó ń ṣe yànkínyànkín ṣe kò tọ́ pẹ̀lú ọmọ rẹ̀ obìnrin tó jẹ́ ọmọ bíbí inú ẹ̀ irú bàbá ó sì wónu. Àìyé inú ayé ni ló mú kí ìyá ọmọ kó tún máa ní kọ́ ọmọ òun ọmọ mọ òun bí òbú kọ bí ti ṣe ń ṣe fún màmá ẹ̀. Àìyé inú ayé pọ̀ gan àìyé nínú ayé ní tàwọn òbí tí ń fọmọ wọn ṣòwò yìí náà ni o àti tàwọn ọmọ kan tí wọ́n fi òbí wọn tí wọ́n fi ń ṣètùtù ọlà lórílẹ̀ àìyé inú ayé ni o àìyé nínú ayé ló sọ ayé di olóbìírí táyé ṣe bẹ́ẹ̀ tó ń yí ródóródó yí ródóródó tẹ́nìkan kan ọ̀mọ́bi tí ayé ń yí lọ àti ibi táyé òwulẹ̀ yìí dé iná ló ń bí ó gbẹnu tán òun ni kọ́ńbọ́ọ̀kì òun ló kọ sí sọ àgbọ́takìjì àrímọ́ lè lọ àwòpadà sẹ́yìn àròtúnrò àwòtúnwò àgbọ́sọgbánù àgbọ́sọgbálẹ̀ àgbọ́sẹ àìyé inú ayé ní ń jẹ́ bẹ́ẹ̀. Sọ́ọ̀mù ààrẹ ó gbẹnu tán táyọ̀ ọkùnrin àsàmú ọ̀kín sọ́ọ̀mù fami sí aláàánú. tọ́pẹ́ ọmọ fàlànú bàbá yorùbá ewó làbọ̀rọ̀ fami sí rẹ̀ ẹnilá àìyé inú ayé là ń ṣàlàyé kí lọ́dé mọ́ sọ lẹ́nu bọ́ọ̀lẹ̀ ń bẹ́. ó dà kó burú o. ayé ayé ṣàlàyé ó lọ́kì ti pín ó so pọ̀ gan kò lè yé ayé
láì bá sí àlàyé fàráyé tó lè ṣàlàyé ayé kò yé ni yékéyéké.